Pensioners FM, this is Africa's model. Ikoni Pensioners 106.7 ti o wa ni agbarigo lonireke ni ilu Ibadan na le ngbo eseun ti e ngbo ikoni yi ni bayi ti ago marun gerege ti lu lori ikoni yi asiko ti to lati pade Adeola Fasuru pelu Abdulmumin Isola fun akotun eto ti a pe ni oju ogbagade se bi e mo pe oro eyin ara ilu o je wa logun oro miran ti a tun ma gbe yewo lose yi e o ni fe ke ma gbo oju ogbagade ni eto ti o ma dise ti gbo yin ni bayi titi di ago mefa lori ikoni Pensioners 106.7 FM Adeola Fasuru pelu Abdulmumin Isola si ti wa nikale lati mu eto na wa si ti gbo yin. Adupe fun Eledumare oba ajoke aye oba asake orun oba toju gbogbo oba lo oba toju gbogbo eyan lo parapata oba ajoye oba borokini oba olowo oba talika adupe lowo re o to so wa lati ijejo di ojo ti toni ki se imo se ti wa o pe ba se wo olorun ba ti o da wa si lori ikanni Pensioners FM 106.7 to kale si agbarigo onireke nilu Ibadan a tun ti de pa se ndenu lori eto ti a pe ni oju ogbagade nje mo pe oro to ba tin ni eyan meji meta merin nu o ku ni pe ante tu fo aja o didi oro oju gbangba ni asanta ko si bo kele kan be o oro ti ko laarin mi ati Adeola Fasuru o ti ni awon eyan ninu to oruko mi ni Abdulmumin Isola e mo pe ohun la mo fafa idigi la ba a ni pe a tun bere bi ti a fi si ni ijojo a tun mo ni ojo tito ni bo ni Adeola eyan ara le e ku role o e tun ku amoju ba wa lori akotun eto oju ogbagade wa toni to n de se ti gbo yin lati le se Pensioners FM 106.7 ni agbarigo onireke ni Ibadan
ibi ta ti mo nda bi edun ta mo nro bi ewe to je pe e ta ba mu wa lana ko jo toni toni gan ko ti e tun ni jo tola ba si lo aide iwoyi jejo re ta ni atun pade loni adupe lowo olohun to mu oju wa ri ojo tuntun to sun wa pade awon alejo wa ta jo dagbere funra wa pe atun bo o atun wa leto toni atun teni atun gbo si ni fun eyin ti e tun mo gbo nitori pe ibi ta ba roko ti si ibe la fi abo si e ku amojuba wa nigba ta koko ba to a fe yin na laye ke darapo mo wa nitori pe a mo nla a mo pin a mo bo toro toro loju eto wa ta pe ni oju ogbagade o je ki a ma fi alejo wa an te ti mo na ni ti won wa ni jejo na won tun wa ni oni je ki ma fi onimero Victor Ogunranti Aboloye oh se bi ti jejo loni eh o yo lo gbe bi eh e ku ro lele se ri ba kini o e ku se ni o Olorun awa pelu wa o bakan ni to soju awon awako ni pele Oyo ana wa lori kalembi ana ni Alhaji Kabir Lawal Ayodele baba ese o e ku ro le o igbagbe baba to na soju awon olokada ana ni olokada olokada olaitan olaitan olayinka wo ni baba e ku ro le gugu ara le o e mo ku joko e ku ataro won gbo yin ataro ni won le kaabo filayin si ni agbara mama mo je wa ni egbe yawo mi to joko si egbe adeola to joko si oju mi ti be mo yin oju won kore lo mo yin ko legbe adeola ma ti mi gan bo lati le iyawo mi ni se filayo ni mu koni mu won mo kan wa le bayi o se bi adeola ni o mu eja nla si le fe gbe lo le eja nla ni eja bukata eja kabata to e ti je ki asuju abenko e ri pe ni jejo nigbati bi ti asoro le lori o na ni oga eso alabuluju popo won soro kan won ni pe awon ara ilu abi adeola won ni ni awon ni ki je ki awon o se bo ti je pe ni jejo awon o je ki awon ara ilu raye so gbogbo n tin ta pata senu won sugbon tori e la se firu akoko to ni sile ete raye so njejo e raye wi loni A je ki n lo si odo tori o dun mi pe ko si baba nle ni ojo ti toni ana na geso alabuju opo ti won ba yan na oro we je ki n lo sodo engineer Victor Ogunranti nipa eri nigbati baba so ni je yin Alhaji Kabir Lawal Ayodele won so nipa awon agbofinro to ma gba kan lowo awon abi baba ba mu eyin ijoba si ni eni ko won ma gboro kan egboro meji ni waju lawon olokada ni nikira emi na gangan mo si foju mi gan ni kan ta ma lo sonoki lolodo ko won o ti e fibo fun ra won ni won gba be won tewo gbagba ni won ti e tun gba senji be olori eka ti a ti gbo eto gusa fe ni le se wa to de ti ami o o na se pon re ni kan lona bi kan te pe omo inu iwe kan ni won ti e fi si won ba fun oni yin ara awe oko won ni ara awe oko ba fun si won lara awe moto won ni kini ijoba nse tori e le soju ijoba lori eto kini joba nse lati le pa na gugu awon abe mo pa toro ni awon olo wa ko lara kini ri si laipe a se pade kan pelu awon abala kan ninu awon to wa moto ara nti o je pataki ti gugu wa gbodo mo ti ru nkan bayi ba nsele o ijoba o kin sa tinu mo opolopo gba e ri pe ibi ti oga blab lori popo tan so njejo ni pe o die sun melo ti won fi sun sugbon emi wa so nkan nibi ipade ta se yan pe o le soro fun awon awako lati ku giri lo si le ise won tori pe tawon to wa lenu bode enu lekun won ti an ba bere pe kini won fe se ti an ba ti mo tan wa won le mo je won wole sugbon ti an ba koru esun yen tabedun okan yen ti an ba ko si joba idinu ti commissioner fi wa tori gbogbo oro ko ni gomina le ma lanfani ati yanju sugbon ti an ba ko iwe wa so ni isin ni ministry wa ile ise ijoba ti wa to di wa fun ise ode ati gbodo oko nigba kan ko si eka to n se ise lori igbodo oko yen san àwọn abala díẹ díẹ ń bẹ níjọba máa ń lè ṣe ń gbà yẹn ṣùgbọ́n ní ìsinyìí ẹ̀ka kan ti wà gbòógì
to je pe ohun gbogbo to ni se pelu lilo bibo oko ni o awon to nsise lara oko ni gbogbo won yin pata won ti ni bi ti won le mu won wa tabi edun okan won wa so iru sin awon eyan to ba nsele si boya ni enikokan ni o tabi gege bi egbe won le ko we edun okan yi si joba ijoba o si mu lo tori pe lore kore ni joba ma nse ipade pelu gbogbo awon to mu moju to abo loju popo ni olopa ni boya awon ta pe ni bio wa na ni tori kini e lo fa ni wipe ijoba o kin fe ki alaafia ko ni wahala pepe alaafia je ijoba logun gbogbo wa na si ri pe alaanfani salaafia tori ipa ti ijoba nko lowo ba yes ma e so ni se ni e se pade pelu awon elekaje kan to ro mo irina loju popo bi ose to koja se ngba te nse iru pade gbogbo alaye te nse e fi to won leti be ni tori n to si je ka so na ni pe awon eyan kan na so pe awon ni soro yin won ti so fun yin won so nbe awon so fun wi pe latojo e na ti ba kowe si joba ijoba o gbogbo se gomina sa ni olori alabo npele re beni beni ko sise en to le je olori alabo kan ti gomina o le pe beni eje ran yin leti engineer njo ni te nsoro eni e nwa kobo ni bi olobirepo to ta garden beni beni eni omo kan o wa iwa o wa to wu nbe o wa iwa to wu nbe iwa ran mo lo ru ni se de toru toru eni e de waju e ti e morora dadu mo si ni kawon olotu eni kawon olotu re wa gbe e ri pa le soro yen pari njo yen awon olotu re o na mo se ta si wa gbe lati bi ka go mejo to lu ni asiko yen ko mo yara temi wa emi ti lo si yara temi mo ti n ba se lo awon yen si ti gbe wole pelu moto re won ti gba kokoro won gba we oko won ko lo office won na tori pe mo fun won ni ohun kan won yen ni wi pe mi fe kan fi ya meji je ju pe gbogbo n to mu yen mo fe ko da loju e ka ti e to le ba soro lori n te so te puro ojo kan bo lati ona osogbo awako bus ti o ko awon ero o ti dabara beji ki a to ku oni bi ti ati mo faji ti po igba ti ngbero lowo ni lo lo o ti ati egba lati ibadan lo okay se ri ngba ti o wa de bi ti awon eso ojo ona wa ti won ti gbo ipo ti o wa bayi ti won ti ri ti won si gbo orun re won wa park re le won wa je ko sun o sun bi wakati kan lo to o fi asiko awon ti o ko o fi sofo sugbo daju pe o fi emi won sofo lo se iru igbese bayi akitiyan wo ni ijoba nse lati ri pe ki se awon eso oju popo nikan lo nse iru ise idaabobo emi lowo awon alamu pajude alamu omoye e se ri in to wa nbe ni wi pe awa ta ki n waso bi awon agbofinro yen awon eyan o ni fe gboro si yen lenu boro idinu to fi je pe awon to ma wo aso oni joba ma saba ko si titi lati mu ofin se agbofinro awon yen ni won o le duro oya ti ba si ti raso se ka mo tara wa olopa ni o road safety ni o atawon vio wa te ba bere lowo awon mejeji won so pe awon vio la awon beru ju amun ni mada kini di ni pe o se se kawon kan da wa nu won sugbon ta won ba mu moto tabe mo lokada yo di le ise won to se won engineer oro mi oro ti mo fe be ibere o lo si odo alaje kabila wa la yo dele awon agbofinro nje ko ti awon ara lo nso pe awon agbofinro won ti soro eyin awako di omo na la ran sina won lara yin gan won ti mo mu ti o ti mo ni gba owo lowo awon eyan yin debi pe won ma do ni budo kokoko kan pe oya owo olopa abi oro ti adeola owo ta ara lo so be owo ta la owo ta te pe ara yin na won to mu o ti ti pe omo na na won ti ran sina ara owo ta won la ile fa yin gba to fi ri be pe ida yin se egbo se ori be
be lo si sowo ta wa owo ta wa ka mo wule tan ra wa je be ba de gbogbo oju bo tori olopo ni fe gba ni owo gba n gba bayi awon ti won pe ki sa won to wa moto rara rara awon bi omo asunta tabi nkankan ni n ba won sise papo e le re ni ti o je driver gidi e ba ti awon moto ma won gba owo yen e ti ri pe eleyi o qualify fun driver I se driver I se to se duro gan ko ni wu yin lori pe eleyi gbogbo e awon oga lati awon oga wa gan lati try lati mo je pe ngba kan ko lo forun ki alaji fele gbogbo bus stop lati arrest won lati mo le te ti gbogbo eni wi a gbogbo awon sabamu ni ti olopa lo gbogbo won la mu nigba na won ti eni mo la won paraga na abe train ni won lo fowo sibe alaji kadu je fi to awon ijoba leti nigba ti fun kini se fi to won leti pe abe ko we si ijoba lori igbese won e se to le se pe ile won arrest won be ni nigba ti e si sagbofinro ai sagbofinro but nigba ti fe boruko national union je nbo le wa ti won mo ta le fa won le lowo abe lati mo le ko lori ni oga wa alaji fele nigba na o nko won o de nlo fa won le olopa lowo ni ele ile nigba na ko lo ba mi forun ke won et agenda sibi te de duro mo ba baba kan wo oko ni je ta se mo pe oju to le oju doko ni be ni be ni se le nanu baba won wa joko si iwaju won ni waju na lemi na joko si mo ni ah won ti ni won gbodo gbe ero meji si iwaju mi kra mo baba won fi mi rerin o wo mi legbe bayi o fi mi rerin o ni bonjo bo se ri bonjo bo sese ti mo se ni gbe ero meji si iwaju o lo n to n joko yi o ni jo kan olopa mu driver olopa wa mu driver o wa yo id card o si ta gege bi ti engineer o wa fi han olopa pe ki lese ti driver se ti won fi mu won sa fi le won wa ko number re ngba ti o ja en ti o fi id card le tan to pada wa to pada bo o ni won wa so pe ko won o pada ko won lo gbe eni ti o gba ohun le le kan ko wa mo tele ohun kaakiri gbogbo bi ti ohun o ba na iru iwa bayi kini e ro pe eyin gege bi awako gege bi royin ti won fun wa nisin pe eleto lati fi ru esun be fi kan se e le da si agidi ali da si agidi laise ni se ri ilu yi ko lo sanu wa ni ami ami ko lo ba ni to ami ko lo ba ni to ba se nfe ami se ri ikakan laso gbogbo wa de ri o ye ki ajo fowo sowo po ni atawako atawa agbofiro ati jowa won ba wa fi owo sowo po lona wo lona wi pe seri tori joba lo joko ye o awon agbofiro ko si gbogbo nta mo te ta ban kan tan ra wa je la kan tan ra wa baba n du abebe soke ni gbagba pelebe na ni te ba wo time kan gba ti ijoba soro pe awon olopa n gbowo olopa kan down te ba ni member ololopo ni mo gbowo o de ko wa defend o de ri be lo to ayujare o lo wa wi ayujare pe olopa nikan le fe jumo pe ngbowo custom ngba migration ngba gbogbo won ngba baba so wa tumo si pe nigba ti enikan ba tin wu abaje ko wa je anko ki ye pe ona ina la fi so ina la fi nbe ijoba wa atunse ti won se saarin yen inopo tori pe ton moto ba awon gan lo fa awon moto mi laaye ta fi gbe dobu eyan si wa je gbe mo so ni oju to le oju to ko le yin eni e nbe ijoba e ri nu awon elegbe yin e tu gbo nkan ti ijoba na nso e ngo bi awon araalu na bi won se n japa mo ra pe inira le n fun won nidi fifun won mo idistiarin ona wo le ro pe ijoba le fi le ran ijoba lowo ti won le fi gbegbe se I ti yo kawo ti o pinwo iwa buruku te nso yi ti o pin se ri amose seminar to ba pe you know one ta bayi ni si osika mo mo se an se seminar
ni gbogbo garages eto idanileko ta mo se fun gbogbo drivers si wa nigba ni si ti gomina wa to ba ti lift band lori national union idanileko yen atun mo continue Ejo. Eh nipa oro ti baba wa Alhaji Kabiru lawa Ayodele wi ipe awon mota awon omo sota ni awon olopa ma lo lati fi gba owo oju leyin risa ba olokada se be won se ngba lowo ti awon olokada ni kan won ma lo lati fi gba owo ni e se ni ti awon olokada won o sese ran yan kan pe ko wa gbowo lowo wa oju koro ni won fi gba owo ni oju koro ni ba mu ko si lowo eyin kankan be ko si lowo eyin be o koda ta ba ni adakun 500 naira change lowo wa lowo wa won ni amu wa o do change won ba wa se o ba se nkan o won ba wa se e ti awa ro ijoba le lori ni wi pe lori ki awo olokada ka mo gbe meji opolopo gba ni emi ati engineer la ti so atotonu lori engineer ogunranti opolopo igba le mi won ti ja ta si koro oju le lori ṣugbọn ni ojo ki won to gbe safefe ni ojo tuesday to lo yi ani meeting kan ni secretariat mo de ba awon akegbe mi ajo se ipade po lori wi pe nti ijoba n bere lowo wa re pe ka wa ka mo awo lokada pe ka mo gbe meji awa na si jiro laarin ara wa aye ri ewo a ku lagbara ijoba lo ako eyan bi o se pe ohun ti ijoba ba ti fe ijoba lo nilu lawa ara ilu awa na ba won fe ṣugbọn bi a se ni di alaida lowo awon ero ta n gbe nigba ta ba n gbe ero eyo kan ni 100 naira yo gun ilu lapa awi yo si to po lori re nti ijoba ba le fun awa lowo lori re ti awon ara lo fi ni mo si awuyewuye engineer oro legbon oro di odo engineer Victor Ogunranti won ni kini ran lowo ti ijoba fe se fun awon ti o fi ni gbo se won fi gbedekede owo ti won mo gbe ni to je pe eti ara ile eti ara oko gbo to bi je pe yo ran ofin te fe gbe kale lowo abi okada mo kan ni won ko ko won lo kala fa won lo ka ko ye gba abi fe ko wa ko mo so de de die ti o bi ran fun eja ti bi bere se ma wo nkokan bi joba ko okada wa ni se yoruba ni owo la fin pe ni owo beeni beeni owo ta ba si fowo pile re owo na la fi pa sugbon bi an se joko itan si tun so nigba ta akoko bere ariyanjiyan yi mo sakawe nkankan en to ba pa 2000 naira lojo kan to inu re dun pun pa 2000 naira sugbon gba ti o fi dele o ti den to ti kako koko raye joko tori pe ko joko dada to fi sise 2000 naira o ga ni ngba ti o tun le lo si hospital tori ko wo pe 2000 yen yo kan sibe o si fi se o fe sise njo keji yo lo sodo alakapo ngba alakapo o ba fi boju o bojuri boya 300 naira inu 2000 naira alakapo to fi po luki alakapo ta fun now yo lo sugbon ko le lo sinu fifo mi so ten to lo mo nile mi so ten to la ya nle gan ngbọ ba ti jeun ko si si ba se gba nisin ko se to le jeun je 300 naira ti o fe yo nu wa ounje wa mo fe lo bi 400 naira o ti de lo to ba je pe bi e lo ri lojojumo elu lo fe deliver to ba se pe en ti o san aya purchase ni lo so se bo lo se fe deliver na sugbon to ba pa 2000 naira ti o ni nira kankan yato si ko jeun lọjọ náà ẹ rí wípé owó tí ó fi pamọ owó ogun oko ńbẹ bẹẹni bẹẹni ìnira gan oko ńbẹ ìnira ò sì ní sí then ìjàmbá tí ó padà tó ṣẹlẹ léyìí tó jẹ pé gbogbo owó tó bá fi pamọ gan yóò tún kó lọ kò sì ní ká kò ní ṣẹlẹ because ojú méjì ni ìjọba fi ń wo à ń gbèrò méjì yàtọ sí ìnira abẹ
ti jamba o ba sele ke se ko ya momo ke se control ko se nti agbara o ka mo ijanu oni mu e be ijanu ba ti e fe mu ngba owo gan ba ti o ba ti raye mu nto ye o mu oko osubu ni to kada ba si ti subu gbogbo wa la mo pe ara wa ni body ara ni be ni okada so gbogbo awon nkan yen ta ba jo wo sira wa ta gbe wo a ri wi pe en to se gbero kan yo ni semi yo ni fokan bale den to gbero meji lo bo ti e rowo sugbon pelu nira ni sugbon ijoba n gbianju a ba won so awon oro kan na ninu pade yan tori mi na wa n bi pade yan wi pe akoko gbogbo n ta n wo lorisirisi pe ki ijoba o se awon ara ilu na je ka n da fura won lona wo ibi ti mo lo gan nu ile ise ijoba kan wa ta n pe Ministry of Women's Affairs and Poverty Alleviation lore kore ni ma gborisirisi eto jade won ti pin moruwari won ti pin moto won ti pon kada sugbon e lo bere eyan me lo nu awon eyan yen lo sanwo won pada ta ni won pin fun edun bere engineer e mo bi mo poro mo yin lenu en ta wo eyan wi ni pe olosilu lawon ijoba mo pe ru nkan ba fun pe ki ka won to ba ye ki won kan elobi e ti so lo kada won ni lo n po kada e ti so ni mo lo won gbo e ti won wi nu e ro ni gbo awon awon ara lo so pe opolopo re gbogbo awon to ma gba akoko ni wi pe won ojo ma pin le oyo baba ola itan ba ba je pe olori unit ni won ni se tori nta wa ri ni awon kokko mu awon kokko mu ti en ba ti e mu gan ti won o mu amuju ikan niyan to ye nsin sugbon ijoba wa mo fi kini kan se ijanu kini kan na nkan yen ni wi pe ti won ba fe gberu nkan ba ijade won ni pe won gbodo ni osise ijoba boya meji abe nikan to se jo je oni duro fun won opolopo gba awon yen ni o fori fa kan won na papa bora won o je ngba baya won o gbe kakasi pangolo kini yen ni won o gbe kale nbi kan nje agbanu ni o ba lo lalo ni lokulo so ijoba si ma tun ero pa ni mo ti wo pe ba se se gba yi ko se dada ko meso ta fe wa te ba ranti pe laye ijoba keta seyin se ijoba governor kala won pe awon moto kan gba kan be ni orisirisi taxi ni ijoba pada gba gbogbo e loku ohun aye abo ni abo ara lopolopo e ti ijoba gba pada so at the end of the day ijoba pada ta ni takuta ni because o ti di nkan mi ngba awon o sanwo lori e so ti ijoba ba wa gbe to jade bi nta so fun won na ni pade ta so yen pe in ti ijoba ba lero awon na ka mu mentality ipinu pe national cake ofe owo olu owo olu ni gbogbo wa na ni ka do na gbogbo wa ni ka na gbogbo etan na in ti ara nti o je ki lo si waju o ba opolopo awon eto won yi niyan sugbon to ba ye pe won fe mi nikan nisin boya mo gbe faburo mi kan won fa won na nikan won gbe fe nikan ara ilu yi na lo nlo sugbon gba won ba gbe fun won ti won odowo yen pada kin lo pada sibe so ijobo o si ni lo ma print owo danu lasan orisirisi eka ni owo ijoba mo ba lo eto eko wa nbe ogbe wa nbe tawon agbe na o ba mo san owo ton ba ya won pada wahala na lo na engineer yes wa lori ibi ti e ti tomole si kaakiri lori oro araalu awon bale wa lekan gege ba awon ara ile ti fi ran won won ni awon abiola ma bo awon o le mi bale o fe mo mo kan mo wọ́n ní àwọn kò lọ̀rọ̀ sí aráàlú ni wọ́n jẹ́ kí kíní yìí ó jẹ́ kójúṣe fún àwọn tí wọ́n ń gbé èrò méjì lórí ọ̀kadà mo rántí pé mò ń lọ lọ́nà sango bí wọ́n ṣe rí àwọn tí wọ́n ní wọn ò gbọ́dọ̀ gbé èrò méjì àti ọlọ́kadà àti aráàlú ẹ̀yin méjèèjì ni èmi fẹ́ rí ní ẹlẹ́bi o wọ́n ti ṣẹ́jú sí ara wọn èrò kan sọ̀kalẹ̀ wọ́n ní ó mọ rìn nìṣó ní iwájú o lo pade olokada bi won se ti ri pe aero kan lele gbe ti o sun siwaju o na ti gan ni iwaju ta wa la nse nti mo nso wa ni wi pe gege be se la awon eleka ka ni imoran lori o ti ijoba fe lati je kon ni alaafia lori irin na ati gbokegbodo oko se ero pe o ye ke ni
iru idanileko ati ipade be pelu awon araalu ati ifitoni leti lore kore kon jeru meji lo seri ati nkan ti o ye ko sele gbogbo awon kan yi ni ijoba npinu sugba ti ma pe die die ni nkan ma bi nkan ba ti nsele lo ma mu ki la se e ri pe baba la wa awon so npa eko tan la won ma nse mo gbiyanju ni sugbon eko yen njo ma meso wa tori pe e ma ngba ta n lo lewe won ma pe eko kan dugbe dandawi dandawi ko sa mo lo be ko wa be reason ni pe ibi ti awon kan ba din so pe en ta ba wa moto wa ifin o mo lo nbi to won mo lo awon ton mu paraga si mu lo na ni aye eko kan ko si. There is nothing called learning environment iru be ko fun eko laye tori pe en te fe ko ni nkan gan ko fori e sile se e je ro pe awon ti won ko won gan iru awon to sele pe opolopo no opolopo gba won le muro safety wa ti o wa da won leko won le mu vio wa ti o wa da won leko bi nti mo so ngba yen na lo yin gba ta koko bere ni pe aranti ijoba fi wo pe ki ile eko ti o mo ko awon eyan nipa wiwa ko bo se to ati bo se ye ko waye idinu ti joba fi mu ile ise iwa te ba wa wo ile ise yen ko se to le wa bo se ile eko ojo kan laarin ago mejo sa ago marun ni conducive environment ni ibi ti aye wa won o se class ko le ju o ma adota lo won fun won lo nje won wa onje fun ara won ni aye break o wa nbe because bi e di lele o tori o se wa ju po je bi ade no o se pataki ago mejo se ri wakati e po ni wakati mejo se wakati meso ni wakati mejo de ba si joko aye pe e lo jeun e lo wa n te je tori pe ti joba ni ba ni okay a tun ma gbo wo je lowo yin oto ni ba won yin o se ro akibo ki lo de ti joba le fun lo je ah arakunrin wa arakunrin wa so mark infrastructure o to le wi be ojuse joba si aradu na nu ni josi stomach infrastructure yen ki lo ba joba yen de eja lori oke eja lo oke ka pada de oda ta won to ba de kabo pada si ori to ojo ogbagade lati ikani personal fm 106.7 to kale si agbarigo ni rekini lu ibadan nti anyen ni lori lori eto yi o na ni nipa eto rina oko loju popo ati olokada la so lori e bi o se ri ati ipo to wa ati awon ofin to de ati awon kan ti won reti lati odo ijoba ogbeni olaitan esu fun ipele ipe yi e lo fun eto daleko ni ile ise tori si ise ode ati lo bi bo oko ni pele oyo loyin kan bi ose na ni o to jo meta sisin oju mi gan ni mo fi ri awon agbofinro meji bi meta ni won ti gbe enikan gun okada won si gba meji se ni bi idale ko se te lo se won lawon agbofinro na oko ju ofin ipa enikan lo le ma gboru meji lori oka ki to koda ja si odo engineer ogunrati tori olo agbofinro meji mo ri lori okada ti won si gbe meji ti won si ngba ma be lowo agbofinro to je akegbe re ah pe bo ni ya won ni se kan to se pataki to se koko to ni assignment kan to se koko lofa cholo kada lo gbe won ni
Ola alogun flona lo gun okada olokada ko ga logun agun flona lo gun okada o tun gba akegbe re to ja agun flona meji na ni o le da se jina ni o yo fin ode agbofinro be ni ofin to de olokada so ofin mojo en to se ni e mejo ototo lori be o eh se ri ofin o mojo en to se sugbon en to je ohun to man pa ka so fun yan na ni pe awon to ba mo ofin ana ma loju in to si ma fa mo ofin wo kan jo se familiarity they say it brings contempt pe ti nkan te yan ba ti n ba nkan se ju arifin o wa sugbon jo ti paku te ba mu yan lowo le yan ma mo pe nte yan se oda iru e ti esele leko njo ni ti oga soja to lo rin oju ona ti ko ri ngba gomina mu se mo pe o ni to ti be jade iru awon nkan won yi oje yan le suko oje oje be ni se ri opolopo awon nkan ta n so yi ti gbogbo wa ba mo le fenu soro lona kan na ta soro lenu mejeji opolopo nkan lati dekun e wo mama adeola ngba won soro a o mi de mo ti eni ma de ma ma ti ja mo mi boya le ri mi dada ma ti ma binu mo mi ni ja ma binu ma binu dakun seri won so ku pe awon wo moto kan awon si complain pe bawo la won o se pe meji waju won o en to wa nbe o ti ja wa ko soro to fi n da won lo idi ni wi pe laarin ilu awon gan fa igba won ai gboran awa na se ma a ma fowo ti pe ma ma jo lo e je fun la pere kan mo duro ni waju ile epo kan mo fe ja awon eyan temi gbe lati bi se nibe funnily enough o dop mu legbe keji aye kekere kan wa wa le arin oko mi atawon ti idaduro oko wa fun emi de nwo mi ro mo wa ri pe boss kan fe tori bobe mo wa ti juwo si pe ibi o le gba o ko le gba o okoko rara wo ngba to wo kan moto mi mo tun so fun pe ti o mo ko tin kan moto ko down oko ti ko si o si lo titi o fi fo bumper moto mo wa so kale mo wa ni oya ba mu we oko re kokun gbe bi mo se di ni egun na do mu awon ti jeje pe aso ara lawo ti e sa so emi ise agbofinro o kokon hale mo ni so mo pe mo kilo fun e ko to di po ba moto je ngba to sha re pe kini ko se mo mo ti ya photo moto e pe to ro le lohun o sa lo sugbon bi to ba sa lo mo mo ki mo wa ri ni badan yo so ngba ti mo wa ri pe ohun yi tin le awon kan ti won je awon mose mi l'office won wa nu moto ti won awon so kale awon yen so kale won ti dogo sibe o ti ba moto je kini kan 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 ngba ta won ko e sajo e mo binu kini mo ni te e ba so taje igba ti mo tin kilo fun lo ye keyin na o so fun yo ba ni ti gbogbo wa ba bo le wi a ma so pe bi to ni nfi nkan re si oda oni yo ti deku o se a fi be o at the end of the day ngba won ri pe ebe won o turun kankan won kuro nbe won fi sile o ba buru ton ni o le ni ose meji ko to le sise ki lo sele ni pe bumper to baje 15000 naira ni ko le da so 15000 naira ebe wa po to je pe awon ta wa jo wa ni office tori o pada wa funra re na lo wa se wi pe won o pada se kinjo won mo sise o ke ma lo sise ngbo ya ninu 15000 naira 6000 naira pe lo le mu wa leyin ose meji sugbon kini mo fe fayo se mo pe iru gbese to je yen iba ti waye ka lo gboran engineer yes wa nibi te so te poro awako lawa ki lo mo nde to se je pe oni mikra bi eyin engineer se wiun be ba ti mu bo baye ba mo konko ba eniyan gba mi
Ah, quand il y a un, tori oruko elomi osafo bo elomi te de wo yen boya won ni ki olotibu kan ni tabi ti meji ewo na je nbe te sare je nbe a fe wa owo toju ti e ma beere lowo e no ni ngba ji e ri pe mo so kan kan pe gbugbu e ilana wa wa to e pe international union ta bayi lo je ko tun fe buru si international number 1 ta a mo se dani leko lori kuri te se we se campaign la se campaign la la so di e ma se ri dani leko o dani leko mo se campaign won paroko ni a paroko ni o lori ko si bo se ni wa iru elomi ni si te ba de bus stop ni si be de rudu gbe ni si e ri won tun doko lori ilekun ni lori leko oko ti o ma pero ni ti o boju se awon ni won fe se ni abi awon sojunu agbofinro ni won je ko sese tori bo se wa lawon ikorita ikorita nu ti won sojunu won wa fi ti sojunu won wa tun fi da oko duro bi eni pa won fe ka won to fe fona ki won fona se se ba mu ati owo ta na ni o je ki awon awon to nse be to pe en garage ye 60 ni iru awon oga to ba wa nbe won le le iru awon ni bayen to ni won lo fi san be won le le won ni oya gbe moto ko nbe se ti ma ti o so ga ti o ba mo ni o ba la be soro esa e ma wa bi mo se pa se ga ni o pa ni omo na pa e bi o pa ni o pa ni o si o ni awon ga awon officer to ala ji agbo yin agbo ara ji ka ju agbo olokada eto do ara ji ka ju do ara o be pada bo o to bi baba o si ma gbo o pada o to be na don wu won o ogbe ni olaito olayika te je olokada bo se wa lodo awon onimikra lo wa lodo eyan olokada na awon ti bi e ko ti e ni eda emi ni le ni olokada mi ba mu ese ba yo garu abdomu mi je ka awon ara ile o mura le e won mura le so nti won fi mura le fun iba ni ki ogbe ni nigba ti won ba so ti ba so e ki le ri si arin yen to je gbugbo won pata opo ninu won ki se gbugbo won mo to ra foriji opo ninu won lo je pe won ma garu ese ni to je won se gbo elomi ati e ka ese ru si ori owo okada ti o mo wa lo ki le ri sarin e se gege bi oro ti oga wa kabiru ti anje asoju onimoto ti won ti ba wa so ki se pe won fi n paroko ki si se pe won fi n bebe se ri n to mu ki aigboran yo gogo si oju aisi national union ni ta lo kini di ti mo fi so be ni wi pe ti national union ba wa nta e mo gbo sa ti national union ba wa nita gbogbo awon mo ti won mo ga se ro yen awon chairman unit kokan mo ti gbe igbese lori oro won e ti an ba ti ba so ti o ba se national union na la komo ara union na to ni egbe ti won komo akomara lori awon omo ganfe ti won mo gase ganga yen mo so ni jejo opolopo won ni olojo ola won la foju sun ni afoju sun eni oba la foju sun to jade nle laaro ti yawo e pe dadi wa dada le lo dada le do e je ki a sare pe ana bayi tori kan ba da won ara yi lagara ni jejo o de pe akopoli ti la fun won lati je ki won pe won si fe lafa lati pe loni dada bayi le pe wa si ori awon number yi 0808 010 1067 tabi 0908 111 1067 bakan le le kan si wa ni kan ni ba do ra wa ta mo si Facebook Personals FM 106.7 te ba ti ni fe wa te like e ti ja so do wa na yato seyun e ti e tun le so pe www.personalsfm hello e ku ro le o e ku ro lo ko ibole tin pe wa o afa ise akasu ara ilewe lati mona ka adoba ise ake lewure agbo ise o seri oro meji pe le mpe da si seri akoko ni pe ti awon olokada ateju won po debi wi pe to ba di lale bayi won wa gbe ina si sama
On est bien, on n'a pas au moins moins. Il est bien la salle du junior, il est moins moins. Ah, on n'a pas au moins moins. Au canon. C'est rien là que j'ai dit, mais Big Bero, on est mika. Et y'a quand tu vois du, on connaît voilà. Big Bero, y'a quand tu es là, on a l'ocada. On connaît voilà. Puis on s'est vu. Owo ta won olopa ngba lowo won ti poju o na la npe nba mu jo baba le jo ki won ba da sara so to ni o si national junior lodi sugbo won ti won san fa won olopa o ju ki national o ma be lodi lo e ku role hello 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 itakun agbaye wa ti adeola npe le kan o pe tan mo ni www.pensionersfm akopọ ni o 106.7.com 106.7.com e ti da sibe te ba ti ti te sibe e ma gbe ku nbe e ma wo awa gan ni e kuro le o e kuro le sa oruko ibi le tin pe wa sa o bi like sori ndoyo oruko yin sa like sori ndoyo oruko yin Alaji Arewa ni loyo agbo yin sa e jo se kuro legbe radio yin ka ba gbo yin dada e ba wa pari du ejo tipa e seun agbo yin Alaji Arewa je ki oro yin o da gbe kubito ah yes am sir ni mitra ati onilo ise ni ti n gbe ro le e tin ki olopo ma mu won to lo baba mu won ko lero ti agbo lo Kọlọ́run gba wa lọ́wọ́ àwọn ni láwọ́ àwọn ni dánfó àtàwọn ni tí bàbá tí bàbá kan sọ mbẹ̀ yẹn wí pé wọ́n kọlu òun abẹ bíríjì ó ti rí pé máa wò mí máa wò bàbá ń bọ́ bà mí yà lọ́ba ọ̀ náà ẹ̀rí wọ́n kàn sọ wípé àwọn ń dára wọn ò dá wọn lẹ́kọ̀ọ́ kankan títí wọ̀ ọmọ àwọn ní mikra. Onídánfó ìwàkuwà ni ọ wà wọn ò ṣe é tẹ̀lé bẹ́ẹ̀ tẹ̀lé mọ ojú ìlú ọkàn kò bírèkì tí ọba ọmọ wọn ti wà dáadáa lọ́kàn jẹ gbèsè ni tó ẹ mọ ẹ̀kọ́ tẹ ẹ lẹ́yìn dáwọn kàwọn ẹ dáwọn lẹ́kọ̀ọ́ kankan ìfi wú ọmọ ọyẹ kẹ ẹ níbì kan gẹgẹ bí iléèwé ẹ ti mú ọkọ alẹ́kọ̀ọ́ bí ẹ ti wà mọ́tò. Èkejì ni wípé àwọn tí wọ́n já ọlọ́run gbà wá lórílẹ̀‐èdè yìí o àmì o owó tí wọ́n gbà ga ó ti pàkàsọ ojú ọ̀pọ̀ rí bákan. Ẹ̀yin aráalé tẹ bá fẹ́ kàn sí wa ẹ lè kàn sí wa lórí 0908-111-1067 tàbí 0808-010-1067. Hello. Ẹ kúrò lẹ́sà o. Ẹ kúrò lẹ́ kú iṣẹ́ o. Yes, orúkọ yìí ṣèbí tẹ́tí pé wọ́n. Nípa orúkọ mi ni Saka Adeniyi láti Òde Ajé. Yes, sir. Nípa ti àwọn onímíkà mo fẹ́ sọ̀rọ̀ sí. À ń gbọ́ yín, sir. Àwọn mikra yẹn wọ́n bẹ̀rù àwọn àwọ̀ lórí ọ̀nà. Bàbá ti rí ẹ lọ́ọ̀kan wọ́n ń sáré dèrò kálẹ̀ lóòótọ́. Wọ́n rí bẹ́ẹ̀. Gbọ́mọ̀ tí ọ̀bá gbà wọn fi àwọn oníyí pé ẹ kan bá wà tí wọ́n wọ́ sọ. Yẹ gbọ́ ṣáájú kí wọ́n tó àwọn fi àwọn yẹn. Ibi jáde fẹ́ gẹ́rọ kan rí àwọn olè rí ẹ gbámú láti bẹ̀ mú wọn. Ẹnjìníà wa ń gbọ́. Yọ dàtí fi ọ̀rọ̀ rẹ̀ ju gan lọ́wọ́ láti lè dẹ́kun ìgbésẹ̀ jẹ́ oúnjẹ yẹn. Iwájú fún mi kíra. Ẹ̀jìn náà náà wí. Ó lọ sí àlùfọ̀. Nípa tàwọn ọlọ́kadà.
o mo nja le do fa wo opolopo eru won ko ara wa tan ma ti mefa ti meri sori o kada ti o je pe kokoko ni la ri lati jamu won ti fenya da wewu o ju wa ni won won yi ara dugo ni dani leko to po boya lori ejo gogo ba o o ewu te gun lati nbe nbe won mi kaluku wa o lo be na ko ma so o mo ja so pe nkan mo so buduke a o adupe sa adupe sa to olonu idale olonu ejinia ogunati. Hello. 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 Eti ja sodo wa. E ba yin ero riro nsi le ba yin sile jo ke le ba gbo wa kitikiti rada. Hello. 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 Oruko yin. Hello. Hello. Oruko yin ati bi te tin pe wa. Ala fi afẹ yin na o. Oruko ti mi ni omo ba gbe gba jumo baba ladua atiwaji o gba to ko sore do pata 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 e to to e ti jo bolo lati bi le tin pe omo ba gbe gba jumo idi arere idi arere ni badan an gbo yin sa e ka bo sore do ba je o e se papa pa o ti opolo adupe sa e ri e ti baba to amen so le kan pe a ti yin on ta mi o je ki papa wa re an to yin na se ganga pe o kada iro ni o. Hello. Angbo. Ibadan yin o tin be nbe ga. Won se se ganga lori okada daada. Enu ka won lokada papa. Eyo fara mo ti yin. Ebe fara mo. Anike mo abe awon ijoba. Awon amuni mada tin be loju popo gogo ko yi. Won ba ko ko loju ona. O ni o bi awon lokada lorun. Ri se pe ero kan tan ma pe. Awon ara nu na fara ni o. Ori se mo ko lori okada yo ti bi awon eyan lara. Ijoba na ngbo ijoba po omo obin gba jumo engineer ni papa papa e seun se ri gbogbo ta tin boju ko kan yi ibi kan na lo tun pada si awon so pe union union ko ni o si be ni kokan lo aye re ikan niyan ina ko no be ni kokan lo aye re ke ruri si si e ri pe won pe awon kan ni akoma be ni se so n ta won ara lu awon pe won aye moran na ma pe won gba aye moran sugbon egbe to da ni gbogbo awon egbe ta n so won yi ti a ba se bo se to ati bo se yo ijobo ti e ni lokan pe ki enikeni o mo se egbe to wu sugbon ti joba n so ni pe ko se n to ye o je ato bi mo se bawi to je pe ilu omo mi titi awon ni won mo se ba ni won mo sawo in to fa ti oro egbe osegbe to fi di nkan ti joba ni oya e lo joko je kalafia ko le joba sugbon ise ta wa nso lori ati awon moto ni atolokada emi a ma ri opolopo ti n ba wa loju popo olokada oko n bo bayi oko kan ti duro awon si n gba egbe otunwo won gba bo gẹgẹ bi ofin irinna ko ye kiyin ogbe egbe otun lati ba ya era ru bi ti mo fe lo nu bi pe iru danileko ti awon lokada ninu ibi danileko ti ko won mo bere inibi teyin o ti ni we irinna gan me lo nu awon to n wa okada tabi o n lo moto lo ma didi lo sile eko pe mo fe ko moto wiwa sugbon tawon kan ba se conductor laarin ose kan mo ba nsun ti won ti ri pe omo ti o farabalẹ die ni ti ejiwo po keye pe ke ra popofu je keje pe ti wa ta no bo se bi gbo la wa na npe a ri gbogbo nkan yi oga re o wo pe oke ni ibi won ti n gbero oya sun moto esi waju to mi ba sun moto owo re o mo se balabala a ni awon hello hello. Hello. Ekuro le o. Ekuro le o. Oruko yin bi te tin pe wa sa. Oruko mi ni aye. Adewale Deli. Lati bo. Lati Olunde. E ka wo sile to sa. Ekuro ti. Yes sir. Baba ati. Amen. E wo so se ta si oro na mi o. E se papa pa sa, ora koko ti lo. Okay sir. Oro ti baba ti won so le kan yi pe awon union ti ko ti ni ta. E wo iro patapata ni ti o ba ti won ta to bu ti ba ye lo pelu gani le ko te la ran fo awon te n wa ko yen gan mo fura won ni gani le ko kan kan ra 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 so
ewo mo bo lata be kuta lana mo ko meta e kan lo si waju so mo de NFC mo fe gumika o ni dada meti ni ti e 300 lo gba lati be wa ta be bi jacket ni ji ta so ko ta fun yen ni to ye ta wo meka to won ni won si se lawon lokada gan awa iyan gan tanku awa lara ti fun won layo ati wi be ah eh mi pa pe te ba ni ero meti la fe de ta ba ti le pe te ba tin da ka re ero meti ke yen mu 400 naira wa eh mi o da gbogbo awon yen egbe te ne da le won kan pa lo te ba to ri reti omi o ki ta ran so toro ki ti kankan I do pay. Kini imoran tin fun awon akigbeyan wa ko atawon ara ile gan atawon ara ile ese olohun bo ni jo baje e ri pe baba wa engineer ti soro kan ni se pe emi o ni duplicate ko lo ba ko mo fi se so wa ka de gba mo olohun ni jaja ani subu ara to olokada oleto lajika ese e ku ataro gbugbo awon ara ile ti mo ngbo wa apa awon akegbe mi olokada e je ka mo ki sara o jaba oni se wa to adupe lo fa adupe lo apo adupe lo oju to se ofa dodo eranko lati ori engineer Victor Ogunran titi ape teje wa ese wa dupe Alaji Kabir Ayodele ese wa ogbeni Olaitan Layinka ese wa dupe eyin ara lite pe wa afa isiaka ilewure lati mona tan adugo Ibadan Alaji Arewa Olunloyo Akinyemi lati Kute Sakade ni lati Ode Aje Omoba Gbenga Gbajumo lati Dare Adewale Jelil Olunde bakna ni agbagbe ogbo eyin ti e fe gbo wa ti eraye lati gbo wa eyin ti e ba fe gbo eda eto ti a nsi lowo yi ti a mo se oju ogbagade e le lo si ori YouTube ke ko oju ogbagade sibe kire lere wa te gbogbo nkan ti a so ye keke nibe oruko mi ni Abdul Mumin Isola atopadejo mejo lagbara Olorun eyin ara ile eyin le ran wa nse awa la nje asin je fa won te ran wa si olorun a ma pa alo ati abo awa mo loju ateyin na yo ma pa mo loju opopona wa anira anira o sugbon eyin ara ile e ma je ki a fi owo to ndun wa bo aso e mo si ja gbo jege nibi ti o ti ye ka gba nitori pe irorun gi oni irorun eye titi di ojo mejo ta tun pade lori akotun eto oju ogbagade emi Adeola Fasuru so wi pe ka pade layo mo le ni kan